It's not by power. It's not by strength. What are you doing here? And it's not by how famous you are in the industry. Àmọ́ kí n tó wọnú ẹ̀tọ́ kí n tó wọnú ẹ̀mí. Èmi ọmọ Sheikh Entertainment ló ń sọ̀rọ̀. Congratulations, Kevin Kola. The official MC PS1 Malaika any day, anytime. With the Kabbalah Fuji music, the man of work and bullshit. The Kibla of Fuji, Aláìlúwà. Ọpẹ́ Olúwa, ara ọ̀kan ní alájẹ. Ànábì kan nínú gbogbo ẹ̀dá tó kọrin ní ayé yìí. You might be an hip hop artist, you might be a gospel singer. Olùjálápàlà, olùjó ní Fuji. Ànábì kan rèé. Òun ni Kibla. Aláṣẹ ní lókàs, aláṣẹ ní lókà àjọyọ̀ dòdò. Ó ṣe bá sí àbálò Yorùbá rẹ̀. Ó ṣe kan gbogbo àpẹẹrẹ ìdòdò. Ó ṣe oúnjẹ sáà ní wọ́n ṣọ́gbọ́n. Ọ̀yẹ́dẹ́ ẹ̀pọ̀ náà tí máa ti bá ọ̀gá rẹ̀. Ọ̀yẹ́dẹ́ ẹ̀pọ̀ ọ̀kan làlá ọ̀rọ̀. Aláìní sílẹ̀ yóò lẹ́gbẹ́. Ọ̀yẹ́dẹ́ ẹ̀pọ̀ ọ̀gẹ̀ṣọ́. Ṣé aláìlú à? Lára àbí bàbá Baba Besi. This is